tó bọ̀ jẹ́ tì torí kò sí ibòmíràn tí a lè lọ. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi mọ̀ sọ̀kan. Gbé kémi gbé. A ti fẹ́ sáná sí iná sọ̀kan báyìí. After the count of 1, 2, 3, ẹni tí ó bá ti gbẹ̀yìn, ó yẹ 1, 2, 3. Iná ìsọ̀kan dídán, iná ìsọ̀kan dídán, iná ìsọ̀kan dídán, lókè onígbin adúgbò. Iná ìsọ̀kan dídán, iná ìsọ̀kan dídán. In my day, you know I got shopping in my day. Give me the bag. Give me the bag. Give me the bag. Bobby solo, Bobby solo, Bobby solo, Bobby solo. One give me the bag, my love, give me the my ye. One give me the bag, my love, give me the my ye. I'm feeling so good. Oh, she's selling. Oh, father selling. Ìsájú péré tẹ ló po. Ẹ̀wọ́ kèrè gbé kẹ́ akọ́jọ́. Bàjá mi àwẹ̀ máa dùn. Ẹ máa wo ìsìnjọ́ yìí. Bọ́jẹ́ torí gidi. Ìṣọ̀lá ni ọ̀rọ̀ ní sí. Bọ́jẹ́ torí gidi. Balógun onígbin mo rí ọ. Ìṣọ̀lá ni ọ̀rọ̀ ní sí. Balógun onígbin bá mówó. Ẹlẹ́mọ̀sẹ́. Báwo ti ẹ̀ lánàá sọ́tọ́? Ẹlẹ́mọ̀sẹ́ ẹ wó sí mi. Báwo ti ẹ̀ lánàá Fit ìjọba afẹ́fẹ́ yẹyẹ 2023 alábọ̀ ọmọ mi kò ní bàjẹ́ fún yín Alhaji TK Ọkáre TK Akí bàbá wa olówó Èkó pírẹsidẹ́ǹtì gbogbo lẹ́ka bàtà. To the podium like that. Àwa amẹ́yìn ìfàyẹ̀sì kábíyèsí ká máa bọ̀ níwájú. To the podium. Díje ẹ bá wa fo ni gbé kábíyèsí wọlé. Bèrè photography. Ọba rẹ̀ rẹ̀ bí ó sàn. Àásùnmọ́bà níwọ̀n ẹgbẹ́ ìjà jìnnà sọ́bà níwọ̀n ẹgbẹ́ ẹ̀bà. Arọ́bà fi lọ bá pa. Káàbọ̀ torótoró. Ọba tó ní àrùn ọjà tó pẹ́ lórí. Ìbàdàn ò pẹ́ lẹ́sẹ̀ ọba. Ọba tó bí àrùn ọba rẹ̀ rẹ̀ bí ó sàn. Ẹjẹ́ wọlé fọ́ba, SEC fìlà fọ́ba. Ẹ wọlé fọba SEC fìlà fún ọba rẹ̀ rẹ̀ bí ó sùn. Ọba tó tó bí àrò. Ẹ wọlé fọba SEC fìlà fún. Mo kí gbogbo ìlú o. Ní ọkùnrin àti ní obìnrin. Mo kí gbogbo àwọn ọ̀tàn kùlú tí wọ́n wà níjòkó ní bíbá yìí. Mo kí gbogbo àwọn olóyè pátápátá. Kábíyèsí o. Mo sì kí gbogbo àwọn ọ̀dọ́ ìlú Òkè Onígbin. Kábíyèsí o. A sì ọ̀pọ̀ ọdún láyé o. Àmì. Eléyìí ò ní jẹ́ àsemọ́ o. Àmì. Èyí tá a ṣe ní èní kò ní jẹ́ àsemọ́ fún wa. Àmì. Èyí tó ń bọ̀ lágbára Ọlọ́run yóò ṣojú ẹ̀mí gbogbo wa. Àmì. Ọlálá háúlà wàlá kù wátà ilá bìlá ìhàdí ìyùlẹ̀ àsìn. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yìn ọ̀dọ́ wa tí ẹ̀ ń ṣe agbátẹrù Ojude ọba ní ọdọọdún. Ọlọ́run a máa ràn yín lọ́wọ́. Àmì. Ọlọ́run a máa gbé yín ga. Àmì. Gbogbo àwọn tó ti ga nínú yín, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n wálẹ̀ láéláé. Àmì. Àwọn tí wọ́n ti ga, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n wálẹ̀. Àwọn tí ò tí ga, táwọn náà ń tiraka nínú yín, Ọlọ́run gbé wọn ga. Ọlọ́run ó gbé wọn ga. Ọlọ́run ó gbé wọn ga. Àmì. Wàlá kù wọ́tá ìlà bìlà ìlà ìyàsí. Gbogbo àwọn tó ti àwọn ìlú míì wá tí wọ́n wà ní bíbá yìí náà pátápátá, a dúpẹ́ lọ́wọ́ wọn. Táwọn náà wá kún wa náà ní bíbá yìí náà pẹ̀lú gbogbo tá à ń ṣe. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ o. Àmì. Ìlú tí wọ́n náà ò ní bàjẹ́. Àmì. Ìlú tí wọ́n náà ò ní bàjẹ́. Àmì. Ìlú wọn náà ò ní bàjẹ́. Àmì. Tí wọ́n bá ti bàjẹ́ ìlú Òkè Onígbin, Ọlọ́run ìjọba bàjẹ́ láìláì. Àmì. Ọlọ́lá háúlà. Wọ́lá.